ò ló máa lọ. Ibi gíga ò ló máa lọ. Ìwà ò ní fi ọ sílẹ̀ nílé ayé. Ẹwà ò ní fi ọ sílẹ̀ nígbà kankan. Lọ́lá Elédùmarè wá rí ṣe láyé. Ó máa ní kó àbámọ̀ wípé ó fẹ́ mi láyé. Wá ṣe 50, wá ṣe 60, wá ṣe 70, wá ṣe 80 láyé. Wá ṣe 90, wá ṣe 100. Àjọ máa ṣe 100. Lọ́lá Ọlọ́run ọba. Àwọn onífìrí ara wa ṣàwátì o. Olólùfẹ́ mi, ó ṣe tó dúró tì mí. Ó ṣe púpọ̀ tó ń bá mi lọ́wọ́. Ó tó dájẹ́ ń kó tó nǹkan jó abébí sùn lọ́pọ̀. Ó ní kó wá bá mọ̀ pé ó fẹ́ mi láyé. Ohun gbogbo tí ó mi pòǹgbẹ́ fún àtó ẹ̀ lọ́wọ́. Ohun gbogbo tó mi pòǹgbẹ́ fún àtó ẹ̀ lọ́wọ́. Ìlérí Olódùmarè á ṣẹ láyé. Òkú oríire ò bá ẹ dúpẹ́. Happy birthday to you, BUSAYO mi, BUSAYO ooo. Òkú oríire òní o, ọmọ wọn ló du ẹni. Mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ó ní fàìsàn ló gbà lọ́nà ilé ìmọ̀rin bàbá oṣooṣù òní wá.